bẹ́ẹ̀, a máa ever sọ̀rọ̀ yín. Tí bá gbé gbàgbé fẹ́yìn méjèèjì papọ̀. Àgàgà ìwọ yìí, ìwọ lórí mi orí àgbò yìí. Owó sọ pé thank God you are still around. No, ṣé mo jẹ́ ká jẹ́ ẹ̀lẹ́ ẹ̀jẹ̀ ẹ̀yìn? Àbí mo jọ bodyguard lójú yìí? Àbí ìwọ yìí gọ́gọ́ ìwọ yìí ìwọ gọ́gọ́gọ́gọ́ ló ń sọ pé ìgbàgbọ́ ni mo máa kúrò nínú ilẹ̀. Ó sọ bẹ́ẹ̀ bó sọ bẹ́ẹ̀. Párọ̀! Jẹ́ mo kó tó ṣe lẹ́jọ́, ṣé fẹ́ mi ní màá lọ because ó ti ń late for flight ẹ̀. I need to run, please. Ó late for flight. Ó káàbọ̀. Tó bá late for flight, wọ́n á lè búkù mi. Wà ṣé snow wà níbi tó ń lọ ní àbí kí ló dé tó dìbí rẹ̀ báyìí? No, wọ́n sọ pé it's a bit cold over there. Wọ́n sọ pé it's a bit cold over there. Mi mọ nǹkan tábúrò mi rí lọ́rẹ̀. Ojú nǹkan tó rí lẹ́búlẹ́bú. Ojú atẹ́gùn, ojú nǹkan tátẹ́gùn lè mí dànù. Ojú kúrò pé dúró. Ṣé kí n máa ṣọ́ ni ẹni? Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. Anyway, abẹ́ tọ́jú ẹ̀. Àwa náà la kún tọ́jú ẹ̀ láti kékeré. Abẹ́ tọ́jú ẹ̀. Tí tó máa ṣe kí akọ máa lọ ohun adágún ogun àbí bolo lóò lọ. Ogadugo. I miss you. You miss me too much, okay? Ṣẹ̀kẹ̀ máa já ṣọ́run ara yín ni. Àbí òun lè sí nǹkan pàápàá. Ṣé bẹ́ẹ̀ jẹ́ ṣọ́run ara yín ni? Ṣé bẹ́ẹ̀ fẹ́ ìyapa ń ta ara yín? Ṣé ìyapa ń tẹ̀mí ni? Ó dára mọ́. Ṣùkà ẹ̀ máa gbé pọ̀ dédé mọ́tò lè.